found a girl, beautiful and sweet. Well, I never knew you were the someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time. But darling, just kiss me slow. Your heart is all I own, and in your eyes you're holding mine. Baby, I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, listening to our favorite song. When you said you looked a mess, I whispered underneath. Itori omo wa omo bola akoke ododo eye olorire omo pretty susi omo alaribareka omo soko to be ko omo ti o fi poly bag keru lo li oko omo ti o fi nine number keru lo li oko to kawo to gboran to se aseye to se aseye tori omo wa ni won se wa kabiyesi sa gugu ebi se ki gba won wole. Praise the Lord. In marriage, who presented to you another father, another son,
Mm-hmm. The Holy Spirit. Mm-hmm. Officially, we are entering this palace today. If you want time, we shall be dancing with their twins. Amen. Believe in Jesus. Hallelujah. To inform you of the existing love of our son, Omotope Odumayo, and your beautiful daughter, our beautiful daughter, Olajuwon Adebola. Having watched the two young lovers in interest, we are convinced beyond reasonable doubt that the love between them and genuine. We hereby ask for your daughter, for our daughter and marriage to your son, God being our helper. We shall do all that is within our power to make sure your daughter is comfortable, loved, valued, and well taken care of. We pray God Almighty to bless the union with beautiful children and make it a permanent one. Just in heaven, but Baba Patoko, you know, for the entire family. Amen. The Bible says, whatsoever two or more of us shall be together as talking a thing, it shall be established. Amen. Decree and declare. Beautiful and sweet. I never knew I'm a mirror. There's someone waiting for me. Just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time, darling. Just kiss me slow. Your heart is all I own, and in your eyes, you're holding mine. Just pray me the money, give me the money. Who can know? Tell the money, God. Ah, yes, you.
He's physically fit. That's by the grace of God. Praise the Lord. Financially buoyant. Spiritually sound. Mentally okay. Psychologically okay. Very soon. I'd like to work and we confirm. I'm not sure. I'd like to work and we confirm. That our son. Alicia. That our son. I want to pray on to Ayo. Is sexually balanced. The group. What do you mean? I like going to present your colleague alone. What's your physically balanced? I'm a girl of my own, you will need your own.
Você é mommy, auntie, daddy.
Kiss mommy. Right, kiss like, daddy. Sorry. All right, good. Perfect. Mommy. What did you do? Am I tipo? As much as I was doing. Hey, mommy, Papa has to carry you. Over and over. Let's turn on, let's kick it. It's not a joke. Come out to the living room. Ilé ìwé ti ní olé, ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ sórí ìpínlẹ̀ tọmọ tí wá mú ayọ̀ wá sílé, tọmọ tí wá ṣègbéyàwó tó pààyàn ní àbí ìkan ìkọ́ wá. Ìkan ìjọ ni, ìkan ìdùnnú ni, gbogbo ẹbí pátápátá gbogbo ìwọ̀n tó wà ní ìbàyìí. Wọ́n fẹ́ kẹ́ bá mi yẹ́ màá báyìí sí wípé wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ abiyamọ, wọ́n ṣiṣẹ́ obìnrin. Tẹ̀wọ́n ṣe mí ṣọmọ kẹ̀kẹ́ tẹ́ mi yé mi yó. Tẹ̀wọ́n ṣe mí ṣọmọ kẹ̀kẹ́ tẹ́ mi yé mi yó. Tíṣù ọmọ bá ti yọ, ọmọ ti yọ, ọmọ bá tó mi yẹ. Ẹjẹ́ kí àgbà kọlẹ̀ kí ìkó kọlẹ̀. Ẹnu afẹ́mẹṣẹ́yún afẹ́yìnbọ́mọpọ̀ ọlọ́mọ ṣáájú ẹ̀ lọ sí ilé ọkọ̀ lọ́gbọ̀rọ̀ lọ́rùn. Ìyá ìyàwó ń gbàdúrà fún ọmọ rẹ̀. Ó ń ké ẹ̀mí ayọ̀ ni màmá ń sùn. Ó ń ké ẹ̀mí oṣù mẹ́sàn-án. Ọba ìlà yìí. Ṣáyún omi fún mẹ́tọ̀rọ̀ àdéhùn sí ikú. Amen. Oya nínú ẹgbẹ́, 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 ọpẹ nínú ẹgbẹ́, ọ̀pọ̀lá oya nínú ẹgbẹ́, oya nínú ẹgbẹ́, oya nínú ẹgbẹ́, o ti yẹ nínú ẹgbẹ́, o ti yẹ nínú ẹgbẹ́. Let somebody shout hallelujah. Because of that glass. Yes. Are you ready? What's it called? Okay. In the name of the Father, the Son, and the Holy Spirit. All together. Yes. All together. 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 Tẹ́tí ìyàwó á. Bóyá pé. Bí o padà sórí ìjókòó. Bí o padà sórí ìjókòó. Hello. Ẹ bá ló bá tẹ́wọ́ fún ọkọ ìyàwó. Ìyàwó. Yes. Pé ìyàwó ẹ̀wọ̀ ilé. Ó ṣe ẹ̀dà fún ẹ lọ́gbà ní ìsinyìí ni. Wípé ọkọ ìyàwó is physically. Alága ọ̀tọ́ mọ̀ yá ni. Orúkọ gbogbo ẹbí. Níwájú Ọlọ́run máa lágbára àti gbogbo ìjókòó. Ẹ bá mi ọwọ́ ọ̀nájú wọn. Ọwọ́ kan náà ni mọ́.
Father, and of the Son, and of the Holy Spirit. Amen. It shall be permanent. It shall be permanent. What the Lord has done for us, it shall be permanent. Just pick anyone you like there. I take your woman. Would you please rise? I'm going to take the table, the Bible on the table. Put it face to face in the glory of God. Give it to her in the name of the Father and of the Son and of the Holy Spirit. Amen. Give it a kiss of life. So thank you, Mr. Peter. Children of God, let's do it together. Somebody give me a J. Give me an E. Supernatural S. Excellent you. Supersonic S. The Bible says, at the mention of the name that's above every other name, all knees shall bow. Before this new couple today, barrenness shall bow. Sickness shall bow. Separation shall bow. Criminal death shall bow. In the name of Jesus. Congratulations. Mrs. Ogunlowo, I wish you all the best for the future. God will uphold you. It will be with you. You will arise and shine. All your children, great-grandchildren, they will surround your table in Jesus' name. Have a lovely day. God bless you. Love you all. Chief Mr. Akinwale from London. Congratulations to Chief Otumba and Mrs. Ogunlowo. Also, I wish the couple a fruitful and blissful married life. May God be with them and bless them with peace and love. In Jesus' name I pray. Amen. Okay, thank you very much. Using this opportunity to congratulate my kid sister, Juwon. Juwon, congrats. The hobby, I congratulate you too. I wish you all the best in life. When you're back to Lagos, we'll do our own celebration. I wish you the best. Thanks, everyone. Have a great day. Adupe lowo Olorun fun ojo eni o. Olorun wa se Juwon ati Tope lori era won kale ati ayo la ma le lori asepo won mejeji e ma bara yi kale o ota o ni bo saarin yin o inu yin adu gbo wa la de ma peju lati wi gbo pe idunu ati oyin o wa pelu lai ati lai lai o Olorun ade so gbo awon to wa ba wa se pelu idunu na ni gbo ara ma guro ra wa o e seun o ayo la ma fi pade o. Thank you. Moki gbogbo eyin mo be latori baba mi kabesi alailua baba are maridotun baribo okukenu the fourth alaki gbogbo lo egba adi pe lori ki bada pelese o sion ba joko pe o olori ashe mi o ilu egba o baje lailai o e pepepe fun wa o eyi te se leni e se be fa won to ku leyin o a ri yin pe o osan le si wa o ojo yin a di role adale o eni wa wa ti o bawo le se mi ti bawo a baba mi mo ti won ni ti se tele akoni Israel Akinwale e tu bo pe fun mi o mi ni wa yin ti o Olorun ni ja aleyin o baba mi are ba segun gbogbo lo egba
ati iya mi erelu e te npe ni oladilekan e tubo pe fun wa o mo dupe lowo yin o e se leni ko ni sase mo gbogbo awon to ku leyin e ma peju se o ni agbara olohun e dada wa ma soju yin eyin na e ni baje o odupe o odupe lowo awon ebi ara Anowa Otumba Ogunowo ati Yaafin Ogunowo mo le se gidi gan e ti wa mu eyin oju wa bayo e ba toju e gbogbo n te ma fi se toju e Olorun a fi fun yin ojo yin adale o a bi lewa a bi sun ni lo ba ji nbi ni kankan irorun lo ma ba je fun gbogbo n te de ma fi se ke atoko e Olorun a pese fun ni agbara Olorun arin wa akun ju ba ji bere lo esu ese oni wa arin wa o odupe gidi o odupe lowo mama mama iyawo mi mama juwon alajagba alaja Asake ojo yin atubo dale o e pe fun wa o se awon omo atawon omo omo to nsoju yin e ni mo gbe yin won lagboro Olorun awon to ku eyin na le ma se pelu won mo dupe lowo egbon mama ju won alaja ronke e se ngon Olorun a wa pelu yin ina ife wa esu ese oni pa o bako na ni mo dupe lowo egbon mi iya mi omo tayo ayoka ayaki shon akobi iya mi ni Olorun lo fi isipo na ojo yin adale o gbogbo nkan to ti da ninu aye yin ata awon omo yin ko ni baje o mi o ni wa yin ti o adura yin agba le mi lori o temi na agba le yin lori o e se ongan mo dupe o yin ka shudia o wa nbe Olorun oba alanu julo ipo iyi eye Olorun to esi isu ese oni yo embe o Olorun aba mi da esi o baba wa Chief Michael Ogunseye egbon mi ana mi baba mi e seun o Olorun oba alanu julo ni je kin teun ni waju yin o pepepe a ma ri yin o egbon mi Shanusi family, Shanusi Brothers, Nigeria Limited. Lawyer Shanusi Rizkat. Sule Shanusi. Mori gbogbo yin e seun gan. Ko je ya lenu. Igba ta wa bi omo na ni 31 years ago. Olorun ko foriji asiwaju egba baba wa. Won ran yin wa. E wa nbe lati se ko mo ni. Ilu London. Leni na e tu wa nbe e nfa foko. Lagboro Olorun. Ohun ri làwọn bàbá ara wa ṣe o ní agbọrọ lọ àwọn tó kù a máa péjú ṣe ni mo dúpẹ o gbogbo ẹyin tẹ wá láti ọ̀nà jíjìn àti tòsí ẹgbọ́n mi aṣíwájú bá amòfin ọdún tán mo dúpẹ gidi lọ́wọ́ yín o wọ́n ṣe pé yín láàárọ̀ yín ni ẹ pè mí ẹni mi ò sọ àdè sọ̀rọ̀ níjẹta mi fẹ́ yọ yín lẹ́nu ni aṣọ iyì aṣọ ẹ̀yẹ tọ́lọ ń gbé wọ̀ yín Èṣù ẹ̀ṣẹ̀ onífàyà a máa bá yín ní agbára Ọlọ́run ẹni ṣì wà lọ́nà ẹsẹ̀ tẹ́ ń gbé àwa náà ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o ọmọ rọ pé bàbá mi náà wà lórí afẹ́fẹ́ náà ọ̀dọ̀fin ẹgbà Ṣíwá Akíntóyè ẹ̀túbọ̀ pẹ́ fún wa o erelú ọ̀dọ̀fin Akíntóyè ẹ̀túbọ̀ pẹ́ fún wa o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o irú nǹkan báyìí la fi máa san fúnra wa o bàbá mi bàbá rere. Good father dosunmu olórí ẹbí nídìílé ti àwọn ìyàwó nìyẹn ẹ pẹ fún wa o mo dúpẹ lọwọ yín o ẹ ṣeun o ẹjọ ẹ ti ń bá rántí láti kí ẹ má bínú o àjọṣe wa ò ní bàjẹ o ẹ ṣe o. Ẹ ṣe mo dúpẹ́ o ẹ káàsán o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà o ẹ balẹ̀ láyọ̀ o irú adùn oore báyìí kò ní tán nínú ilé wa o. Mo tún wá bá àwọn ọmọ mi yọ̀ nítorí èmi nìyá ìyàwó èmi náà níyà ọkọ.
awon omo mi la awon omo mejeji yen olorun ba fi alubarika si igba temi na ba tun ma wa le ni next year mo ma wa ko beji jade ni ah ilu London ni mo wa o mo wa pelu yin tara temi tokan mo dupe o e se e ko aduro ti mo tun dupe lowo kabiyesi na o mo dupe lowo gbogbo awon eni ta pe tan je wa o e ba le layo o iru adun iru ore bayi ko ni tan ni le gbogbo wa o a gbogbo eni to tun fe ru adun bayi olorun a fi kari won o awon to ti se ile won o ni daru o e se mo dupe o thank you so much enjoy ara yin o mo miss gbogbo yin gan ni o dabi pe kin wa nbe yen ni I miss everybody J1 well done congratulations Babanti J, hey, omo loriire, aduna abayin kale o. Ibeji lese yin o. Thank you so much. Bye everybody. Bye. Yes, we can hear you now. Congratulations to my brother and sister Otumba and Mrs. Ogunowo and a very fruitful marriage to my son and new daughter. God will bless them abundantly with the wonderful fruits of marriage. Loruko Jesu iroyin ayo la ma ma gbon pa won ni wo ya modun awa ba won ko mo ibeji loruko Jesu thank you all adupe lowo olorun fun orire ba wa leni ayo na ba wa kale mo ba sola ogunowo ati oku tope mo ba won yo wi pe ire ni o soju emi won ayo na ko ni di baje Oluwa wo wa po ni wo ya modun omo tuntun ile tuntun ayo tuntun gbogbo onrere patapata e to ba gbe yawo rin o n lo Olorun ma pese fun won loruko Jesu omo wa na ta de tun mu wole ta mu wole wa ile Ogunowo oni doku mo wa lowo laipe laijina a ma gbe beji a ma gbe lo ba ba won ni ilu egba lati lo ki won loruko Jesu mo ba yin yo soso mo ba yo ko rire ni o ire na aba e kale o adupe o gbogbo awon ton de wa loruko Jesu irin ajo ayo o ni irin ajo yi ma ja si fun won gbogbo won na ma dele won layo atalafia gbogbo awon ton do woju olorun fun ru ayo bayi olorun a pese fun won ireti won na asoju emi won e se o adupe o thank you so much congratulations to the newlywedded couples I wish you guys best of luck and I would like to congratulate my bosom friends and brother Chief Bolaon Shodia lagbara olorun kan ayo bayi oni ton de gbogbo wa gbogbo awon eyan to wa lati ibi to jina e pada sile yin laye atalafia mo de ki kabiyesi na ati bagbimo won ku aduro ti o won a pe fun wa o a ni wa won ti o won a dale o olorun a wa pelu won e se mo dupe o congratulations to you both of you I wish you happy married life God be with you and God bless you and God will grant you all your heart desires in Jesus' mighty name. Amen. A big congratulations to Joel and Tope. I pray that your union shall be blissful now and always by the grace of God. I wish you the very best in life. Have fun. All right. Hello, guys. Congrats, TJ and Juwon. We've known Juwon for about 5 years now, so she's been part of the family, so it's good to know that she's now officially our wife. So I wish both of them a good home, happy home, and I pray that they'll be blessed with kids in Jesus' name. It's unfortunate that I couldn't be there because I wanted to, but it's all this COVID issues, but we thank God. We pray that the marriage will be blissful, and then this time next year we'll all come to rejoice with them, because I want to believe they'll be having twins. Thank you. A big congratulations to you, Juwon Tokwe. I'm so happy for you guys. Juwon, it's been a long time coming. You're such an amazing individual, and I'm so grateful to have you in my life. So
a great thing to be able to celebrate today with you, although we're all on Zoom, but it's great to be part of your amazing day. I wish you all the best. I wish you the best marriage. May the good Lord be with you guys, and may his presence continually dwell in your home. We love you from the Adams family in Newport, Wales. No one be like you.
searching for you all along. Darling, I'm searching no more. Searching. Baby girl, you're such a miracle. Thank you, Baba. You beautiful. I'll take my time with you. I'll take it slow. Ooh, girl, I am loving you for days. Anytime you call my name, be like I don't play. Idadi aloku, idadi aloku. Girl, I am loving you for days. Anytime you call my name, be like I don't play. Shut it down. Get it down. So crazy. Oh, get it. I go finish work for you tonight. Be careful, baby, you might creep the light. Don't be trendy, don't be Delilah. Yeah. If they laugh at you, not thunder. And if you travel, baby, come back. Don't do all your job and all that, banana. Girl, I am loving you for days. Anytime, call my name, be like I did, girl. Girl, I am loving you for days. Anytime, call my name, be like I don't care. Carry love, to carry children of our own.